mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá Nyesom Wike ó mà ti fẹ́ rí pípọ́n ojú àwọn alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tá a sì gbọ́ pé alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC chairman of the Progressive Governors gómìnà Oko-Jumbo ti ìpínlẹ̀ Imo ó mà ní wọ́n ní Wike fẹ́ rí pípọ́n ojú ẹ̀ tá a sì gbọ́ pé àwọn gómìnà náà wọ́n ti ń ṣe ìpàdé ọ̀tẹ̀ lábẹ́lẹ̀ lórí bí wọn yóò ṣe fi ẹ̀yìn Wike tí wọn yóò fẹ̀yìn ẹ̀ janlẹ̀ tí wọn yóò gba agbára lọ́wọ́ ẹ̀ nídìí òṣèlú tí wọn yóò sì bá tiẹ̀ jẹ́ pátápátá nídìí òṣèlú. Kódà a gbọ́ pé àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC náà tí wọ́n ń ṣe ìpàdé yìí òun ni wọ́n ti ń wò pé ọ̀nà kan ṣoṣo táwọn lè fi rẹ́yìn Wike táwọn yóò fi pa lẹ́nu mọ́ tí gbogbo gànràngànrà nídìí òṣèlú tí ó fi lọlẹ̀ pátápátá òun ni káwọn wá gbogbo ọ̀nà bí gómìnà Fubara ti ìpínlẹ̀ Rivers bí yóò ṣe gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà tí ó sì jáwé olúborí tí ó di gómìnà fún sáà kejì lásìkò ètò ìdìbò ọdún 2027. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wo wá ní Wike ṣẹ̀ tí wọ́n ló bí Oko-Jumbo nú tí wọ́n sì ní ó fẹ́ mú inú bí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC kan èyí tó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tó sì fẹ́ dìtẹ̀ mọ́ bàbá náà. Ó mà ní bí wọ́n ní wọ́n ṣe gbọ́ wípé Wike ó fẹ́ jẹ́ kí akọ̀wé apá kan ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tó jẹ́ igun tiẹ̀ Samuel Anyanwu wọ́n ní òun ní Wike fẹ́ kó ṣe gómìnà ìpínlẹ̀ Imo lọ́dún tó ń bọ̀. Ẹ sì rántí pé bí ọdún tó ń bọ̀ tí ó bá fi dé ọdún 2027 tá à ń wò yìí òun ní sáà kejì tí gómìnà Oko-Jumbo ni yóò parí tí yóò sì yan ẹlòmíì tí yóò gba ipò lọ́wọ́ ẹ̀ tí yóò di gómìnà ìpínlẹ̀ Imo. Nítorí eléyìí ni wọ́n fi ní Wike ó ti fa Samuel Anyanwu sílẹ̀ wípé òun gan ni yóò jẹ gómìnà ìpínlẹ̀ Imo ní ọdún tí ó ń bọ̀. Eléyìí gan wọ́n mà ní ìròyìn yìí ó ta sí Oko-Jumbo lọ́wọ́ tí wọ́n sì ní Oko-Jumbo tó súnmọ́ Tinubu púpọ̀ lásìkò yìí kódà tí kì í fi Tinubu ṣeré tó jẹ́ pé òun ni Tinubu yàn gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ tí yóò jẹ́ ti Tinubu tí ó polongo ìdìbò fún Renewed Hope Initiative tó jẹ́ pé òun ni olórí ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó mà bí nínú. Wọ́n ní ó wò pé lóòótọ́ Wike ti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣùgbọ́n àwọn lè kà kún ọmọ ẹgbẹ́ òṣèlú APC nítorí pé ó ń ba ayé PDP jẹ́ni tó sì ń ran àwọn lọ́wọ́ nú APC. Wọ́n ní ó yẹ kí wọ́n ní Oko-Jumbo ó fẹ́ jọ Wike sùn pé ó yẹ kó lè fi tóun létí wípé ó fẹ́ gbé olùdíje kan kalẹ̀ nítorí bó ti mọ̀ wípé òun lòun láṣẹ òun sì ló yẹ kóun fa olùdíje kalẹ̀ èyí tí wọ́n ní bó ṣe fẹ́ fa Samuel Anyanwu kalẹ̀ ó fẹ́ fi gbógun ti òun. ọ̀rọ̀ ìlànà gbọ́ pé ó bí Oko-Jumbo nínú tá a sì gbọ́ pé wọn àtàwọn akẹgbẹ́ tí wọ́n jẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Wike lórí bí wọn yóò ṣe fi Fubara tí wọn yóò fi rẹ́yìn ẹ̀ nídìí òṣèlú lásìkò ètò ìdìbò gómìnà tí ó ń bọ̀ lọ́dún tí ó ń bọ̀ ọdún 2027.